Fẹ́mi sí káàdì bí lọ. Ṣé mo kí n bẹ́ẹ̀ di ọpẹ́ ni? Èyí ni 15. Èyí ni 15. Happy birthday to you, Ọpẹ́. I wish you long life and prosperity. Gba ọdún kan ni. More money to your account. Ọdún tó ń bọ̀ ò ní ṣe ní sáré, ò ní ṣe ní ìyá. Má bínú wo. Kò sí lọ́kàn mi mọ́, mo ti gbàgbé jọ. Àwọn tó ní kí n wíṣẹ́ pọ̀ o. Mọ́ mi ẹni kí n wíṣẹ́. Ẹ̀gbọ́n ẹni kí n wíṣẹ́. Bá rẹ̀ ẹni tó wá ní kí n ṣètò ìfẹ́ òun. Bá rẹ̀ ẹni tó wá ní kí n ṣètò ìfẹ́ òun gbọ́gbọ́ ni Àtinúkẹ́. Àtinúkẹ́ ló ní kí n kí ẹ pé ìgbà ọdún kan ni. Nínú owó, nínú ọlá, àìkú, bálẹ̀ ọ̀rọ̀, nínú ọmọ tuntun, àtàlàáfíà àtọkọ, alálùbáríkà lágbára Ọlọ́run bóyá máa rí mi. Ọpẹ́, happy birthday. Ìgbà ọdún kan ni. Màá rí ẹ lọ́jọ́ sáré lọ iṣẹ́ mi fẹ́ sáré lọ sí. Kò sí lọ́kàn mi mọ́, mo ti gbàgbé ni jọ. Àwọn tó ní kí n wíṣẹ́ pọ̀ o. Mọ́ mi ẹni kí n wíṣẹ́. Ẹ̀gbọ́n ẹni kí n wíṣẹ́. Bá rẹ̀ ẹni tó wá ní kí n ṣètò ìfẹ́ òun gbọ́gbọ́ ni Àtinúkẹ́. Ó ní kí n sọ fún ẹ pé ọdún tó ń bọ̀ ò ní ṣe ní ìnira, ò ní ṣe ní sáré lágbára Ọlọ́run. More money to your account lágbára Ọlọ́run bóyá máa rí mi. Ìbànújẹ́ ọ̀dẹ̀ ní jẹ́ tiẹ̀. Happy birthday Ọpẹ́. Ìgbà ọdún kan ni.